together as I welcome the man of God that is going to lead us in chariot of praise and worship in a new dimension. Please jam your hands together for Mega 99. You are not jamming your hands together. Celebrate God in the life of this man. Ogo ma dagon. Erogo ambode. Erogo buari. Mi o bagbalagba soro odo kan wa nbi. Kodun to pari ogo e ma lo origun merin ayeja. If you are the one I'm referring to, pari wa hallelujah meta si eyan meta leti mi to wa e. Tori, on
lọ ara lo gba fi se ta omo Israeli de bi okunkun pa nigba ti re ti dopin okun ni yagbele awon omo Israeli koja lo sara wa sokun re won se pe sinu okunkun pa ani ona ara lo fi se ta omo Israeli le ti okunkun pa nigba ti re ti dopin okun di yagbele awon omo Israeli koja lo lololo fara wa tokun re won se pe sinu okunkun okunkun pa lona ara wa gbogbo mi gaga ga o lona ara wa mu banu je ku laye mi imajo ya sini waye ki e fe tun si o lololo ami o ase o ya pariwo ni bi to ba wa ono ara o wa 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 lo mi ba odu apo ye hallelujah. Sọ̀rọ̀ nípa nǹkan tọ́lọ́run lè ṣe bóyá a rí ẹni tí ò gbàgbọ́ a rí unbeliever kan níbí tó ń wé pé there are some things ọlọ́run ò lè ṣe mo fẹ́ sọ fún yín pé kò sí nǹkan tí ọlọ́run ò lè ṣe mo fẹ́ kó gbọ́ bí dada gbọ́ bí dada. Ọ̀nà ara ló gbàrà ń wá ń gẹ́lí ẹ lọ sínú olè o lọ bá wọn kì ní ń wọ́ wí pé kán gbàwẹ̀ kán lè jọ pọ̀ ni kò pẹ́ kò jìnà wọ́n dìtẹ̀ mọ́ Daniel wọ́n dìtẹ̀ mọ́ Daniel wọ́n sọ Daniel sínú wo kìíní ń wo àwọn kìíní ń yẹn wọ́n bá Daniel ṣọ̀rẹ́ ni Daniel dẹni tó ń bá kìíní ń ṣeré o ṣebé nìyàn kan o agbára rẹ ni o hallelujah ọba rí i pé Daniel ò jẹ̀bi ó ní kó yọ Daniel jáde gbogbo àwọn tó dìtẹ̀ mọ́ Daniel ta ya tọmọ ìwé mímọ́ tún fi yé mi wípé tọmọ ọmọ wọn o gbogbo wọn ọ̀nà dà sínú wo kìíní ń wo kán tó dé sàlẹ̀ kìíní ń fa wọn ya náwó méjèèjì sókè wípé olúwa gbogbo kòtò tán gbẹ síwájú rí ayọ̀ mi àti fẹ́ǹsì tọmọ rí ayọ̀ mi ká o olúwa bí wọ́n wó kó fà mí jáde sọ bẹ́ẹ̀ bó ṣe fa Daniel jáde lọ́nà ara ó yá pariwo níbi tó bá wà wípé ọ̀nà ara o lọ mi bá wọnú àgbọ̀ yé ọ̀nà ara. Agbára tí Ọlọ́run fún bá mi Prophet Oladele Ogundipe ṣe ara ẹni tó wà níbi tó ń dáhùn agbára yẹn kó náwó sókè mo ti tẹ́sí ẹ̀ mo dẹ̀ bá ń bẹ̀ tó.
So ba mo pe lo to lo Olorun pe ba mi se lo lalele fosoke pari wa haleluya kon bi to wa. Mo ojo kon ni mo wa si so di won ni di mu won sise iyanu eru ba mi mo lo ba won mo ni Olorun Oladele Israel ba mi o agbara yi poju e je won fun mi ki le fi kun e je won fun mi mi o ni so fe anybody laye mi e so un ten lo gongon emi fe mo o won ni mega 99 ohun wa di mi pupo o won so yibo kan won ni mega 99 you are too inquisitive money ben ni e fun mi laye e je nbere o tori ninu ijo mimo ta ba riru agbara bayi o ye ka mo bo se je o tori un ta ngbo ni ta isokuso itukutu o ti poju o sugbon Oladele je nsare ya bayi eni to orun se ti re Oladele poju da si omojo omojo celestial boy satoru bi ola ni ba mi Oladele awo bayo aku saga ake ololo eni so loru si sire Oladele Mumbo Ori ona ra ni mo iwa mo wa so fun baba baba ni mega 99 ma gbo mi joko mo dupe pe o si lara won ton tukutuku o si lara won ton ba mi je je n so fun e bo se je gangan won ni mega 99 emi o sogun mi o fi nkankan kun won ni ti mba sogun fun mi lojo meje emi na wa fun won lojo meje ojo meje pere ni mo fun wi pe leyin ojo keje baba to ma je be e ma lo tori agbara yi poju o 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 poju baba ni ka won to lagbara yen gba awon gba we debi pe awon npeje won npeje lenu pelu gbogbo e mi o gba alai gbagbo okukun gba mi o gba o ojo kini lo ojo keji lo ojo keta lo ojo kerin lo ojo karun lo o igba to di jo kefa mi o soro o di jo keje baba hello hello eh ta lo soro mega 99 ni eh moni kini sa mega 99 mo ti mo nkan to fe so agboro olohun yi wa sibe mo yi wa laye latojo yen ni mo ti gbagbo ninu pe baba ni Oladele Israel ogun di pe ma ba won tutukutu tori olorun oya le mi so wi pe baba mi olorun mo fi rẹ lẹ́sùn mọ́ ololo yẹ kí n ráyọ mú rere o bàbá mi ọlọ́run ni mo fi gbàgbọ́ mo fi gbogbo èrè. Yeah.
Oluwa inu ijo mi tori ijo mi ma ula koni ibi ijo ororo omo mi fe ika toku lati Baba, Jesus,
tun ba ti se dunu de ni ogun ma ti se ayo ti de o ya wa gbo wa gbo omo ndo omo nyo tabo omo ndo omo nyo igba ti baba wa yo pe lori ayo Yeah.
Ready?
Oh,
lati so mi do loro lati so mi do lola lati gbe giga o lodun yi o lati so mi do loro lati so mi do lola lati gbe giga o lodun yi o olorun ti ba Ololo Ololo ti gba Omi o Ololo ti gba Omi o Sowari wi pe ore ni baba ore ni baba La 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 o Eh eh ijo yan ni eh ore ni baba nse fu Won get ijo yen ki ma yi se bi o hey ki ma yi ro bi o se mi yo o se baba emi yi ya o emi yi ya o emi yi ya o o se baba mi e emi yi ya o emi yi ya o emi yi ya o o yo pariwo wi pe Soke paru hallelujah kon hallelujah ori to ma ko ni to wo yen ma fi je ti e tola yen ma fi je ti e to go yen ma fi je ti e eni meta lo ma lo jo waju e so fun won wi pe edun ma re fun mi ni mo ni
Thank you.
kan layo mo ti da segun ninu jesu mo ti da segun iku wa mi dele mo ba mi nile owo owo aru wa mi dele mo ba mi nile owo owo mo ti da layo mo ti da segun ninu o ninu o ninu o ninu o ninu o oluwa I'm gonna sell you all.
feel like dancing. Faraya, we back up by Yazi, mommy, mom. Okay, I let him, mommy, mom. Okay, I let him, mommy, mom. Only Cassare Sakiri Kobai. Tobani Bago, Tobani Bago, Lodi and Nicomu Kia, Denicomu, Bari Wafu, Baloru, Jesu, Kerek Beto Fao. Sale Danicomu, Bari Wafu, Kerek Beto Fao.
I'm sorry for them. You want to hear? Hallelujah. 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 Tabatu Mari January. Otun Odun o. February. Odun o. March. Odun o. Otun wan se Christmas men. Nigba ta ti wo April. Jen sare fun eleleyin. Jen sare fun eleleyin. Ka to se number. A ma tu number 5 yan se. Bo sare gbo eleleyin. Ọdún itú ti ń lọ Olúwa. Gbogbo ayé mọ̀ mí mọ́ orúkọ rẹ bàbá. Pariwo bàbá mi wọ́n retí o. Gbogbo rẹ lára mi. Olújọ mi mọ́ wọ́n retí o. Belong woke Oluwa Olorun Israel je ki anu sele aye re ti orun ti gbogbo na ko da o to ba wa bi lati wa sere tete ku onu bi kia kia emeta lo ma ko ani odun itu ti nlo oluwa gbogbo aye mo mi mo oko juwo baba mi won reti o gbogbo re la oluwa o je ki oko re yo oluja mi mo je ki adu keta si okan re paya ma je ki eni to wa legbe di shop re concentrate ni wakati owo yi o fe ko lele keta pa okan po ba olohun soro wi pe atutu wo April sare gba adura kan laarin iseju kan wi pe ati wo April ka to ko tell him what he wants. He's a listener. He will surely answer you. He's ready to answer your prayer. He's ready to give to you at any point in time. Yours will be yours and mine will be mine. I'm sure of that.
honestly, your appointed time has come. Eleketa lo fe ko yi. Be ready to sing it. Si okore paya. So fun o tin lo, o tin lo, o tu tin lo ni e. Won ni pe ki happy new year. Gbohun soke gba adura. Ni gba keta. Ni gba keta. Osu kan ri tu tin lo Oluwa. Gbogbo aye mo mi mo o poju baba. O ya gbe soke baba mi won reti o. Olujo mi mo won reti o. Oh, Jeki ogo re yo. Jeki adu sele. Aye reti ohun ti mo mu bo. Lord of all. Jesu Oluwa wa. Oya dide nle lo mu number 5. Oya lo mu number 5. Oya lo ejo ma fo soke. Ejo ma fo soke. Ejo ma fo soke. Oya fo soke. Oya pari wo wi pe loruko je. Bye bye to redere. Bye bye to redere. Bye bye to the day. Bye bye to the day. Oh, you don't ever be so. Bye bye to the day. Oh, you don't ever be so. Bye bye to the day. Number 6. Number 6. Number 6. Number 6. So, what if you number 6? But you will be oh, this is shallow. Bye bye to the day. Oh, this is shallow. Number 7. So party moon number 7. Oh yeah, now we're okay. And don't for okay, party hallelujah. Iba ila kuwa yo mi ti si. Aro ti si ga kuwa. Ani mi ba na da se zeli. Kada ito na kada. O ti si ila kuwa yo mi ti si. Aro ti si ga kuwa. America, one row in Genesis for me as a reader. Uni Moses of both America, both London, one or America for Genesis. Solo,
sodada. Eh sodada. Ah ah. Hallelujah. Hallelujah. Young boy. Nigba ti o nsogun mo ti bo ta lo mo tu rogbon lo wero okun deyin lo okun de titi e wa nse Genesis mi gboro titi ah o ma pariwo ni Genesis mi gboro Genesis mi gboro titi o mi gboro Genesis mi gboro titi o mi gboro Genesis mi gboro titi Genesis mi gboro Genesis mi gboro titi oro e na nso Genesis mi gboro Genesis mi gboro titi pariwo e na npa ko de ni bi aisan yen lo le loruko Jesu o fe jack ni kon le eni to ba nse si mesime ja si lara ma so bayi ma ja o ide ma ja o ide ma ja omo lorun ti te ko ba ide ma ja I'm not even a
Matini, lẹyin koju Matini, oyo o. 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 Oya nibi to ba wa, oya ma se bayi, oya ma se bayi. Oya, ri pe o gbese meta siwaju, gbese meta siwaju. Oya for one control alegbe, so bu pe ti ere bi awada mo nwo nu oko lo. Ti ere bi awada mo nwo nu oko lo. Mo gbe ti ba lona ma fowo ko won. Ma fowo ko ti ere bi awada mo nwo nu oko lo. Ti ere bi awada mo nwo nu oko lo. Ma fowo ko won. Ma fowo ko won. Ti ere bi awada mo nwo nu. Yeah.
Baba,
Please, I want you to rise to your feet. Come, sir. Come, sir. Come. I'm always proud to tell the world that I've got nothing added to my God. Listen. I've got nothing added to my God. And I'm so proud of Celestial Church all over the world that all the pastors that I've met, even Pentecostal, I've been telling them, nobody can say Celestial is no church. Because this is the church from heaven. I wasn't there when Oshofa started. I wasn't there when Bada started. But I came in and the Spirit of God is still moving. And that's why the Bible said God is spirit. Those who serve him must serve him in spirit and in truth. What we are enjoying in this church is because God is the chairman of this church. Listen. And when God is on board, nobody can stop the glory of God. Stretch forth your hand towards this man. You are watching online right now, and I saw some of you commenting. Some people, they tell me, some people started commenting, praying for this man. Pray that the glory of the Son
can never be shared with anybody. And there is no way tama baunu ni lele. Ojo ki yo ka baunu ni lele. Ogo iranse yi titi woju ale to ma fi darugo. The glory must not be once upon a time. Open your mouth and pray. Jehovah, Jesus Christ, Holy Michael, Everlasting Father, we appreciate you for what you're doing in the life of Mega Nine Eye and his wonderful band. Everlasting Father, let his glory not come down. Manifest yourself in his life. In Jesus' name we are prayed. God bless you, sir.